Anadwo. Bɛ sɛ 11:30 to 12. Ana yɛ wɔ ha mo ne yɛ te dɛ bibi abras kɔ ha kɔle ni mu ha. Ah, abɛ ne abras dɛ mi a. Ɔwɔ ma yɛ te dɛ bibi no bɔ pa abɛ kɛ kaba. Kaba la na dɛ bɛ fɛ dɛ kam kalsi bi ɔlo bɔ no ha pa. Obi ala ntɛ ho asia, ntɛ wɔ bɔ bɛ 4 o'clock. 3 to 4. And I'm beginning to all about. What's the chin? I'm not watching the chin. I'm the chin so crap on the panel. By this time, you don't know what the chin. That's the calling. Calling. So if you let you want to blast. Nti mpanne hada na na makasa kasa da na gugu panne papa obi a che beda koko beda 60 obi a che beda 30 obi a che 20 obi a che 10 15 3 wa ha nti ha modani nyimde na mo gugu ha na ma ne de ya nyimde ya nam na beti de wey ya ti de miss ma nam ne wa ya ma wo gugu nsu anu de ma ne na ti wa ka bibire ka me kasa nyam bia wo kunku ma bo mo wa ba nti nya na ma ba fa de mo ne wo ha mo kwa pa oyi wa ji ho de nti wo ba wi bi na so wa to na ma obi ni mo dada wọn wá jẹ wọn chichin wọn yìí náà bí a ní dọ̀tọ̀ ni ebi mo chichin wọn tontan wọn tontan ní máa kasa kasa pii wàá tutu ẹbi wàá chẹnchi wàá tutu wàá tontan nti mbafa ní ẹnìmọ bẹẹ yìí náà wọn tontan ni obi àyìnwó àwọn mbafa ní ibi ẹ wọn tontan ní nam awọ pinna bọkọ kejì náà ẹdọkọ fie awọ bọtọ nsọ ẹdọkọ fie ẹdọtọ ni wà ha ẹsọ wọn ni wàá wi ni dàn yẹn ti fọti bí a di bí a ẹnam náà gbogbo ẹni bí a tóbi wáyé wàá kọ wíwọ ma fọti bí a bẹ nìyẹn nti ani ayé mpa ẹbọ yìí náà yẹ bọ dẹ mama ẹnam náà nfa bi nkọ bẹẹbi a yẹ. Lẹ́ẹ̀lẹ́ wọ́n wá nàlà kan àwọn bẹ́ẹ̀ pí ẹ ṣọ́ bẹ́ẹ̀ ní kú ẹ ṣọ́ nù ẹ egbè ẹ kò nù wọ́n mọ̀ mọ̀ ọ̀nà ìṣọ́ nù ẹ kẹ́ẹ̀fì ẹ ẹ̀hẹ́ kò mẹ tọ́ tata àbò sàn wọ́n mọ̀ mọ̀ wọ́n yọ dáa ni wọ́n ẹ̀hán ni ntú afán ẹ̀ nù yìí o. Yé ẹ̀ jí first time nínú ẹ̀ ṣì pàkúrà ní nà kẹ́ṣẹ́ nínú ẹ̀ tófan jí lóní ẹ̀ ní egbè lẹ̀ ṣì nínú wọ́n mọ̀ mọ̀ dáa ni wọ́n yà wọ́n ní ìlèdí akẹ́ńṣọ́ ní ọ̀pọ̀ ẹ̀sìn kó abẹ́ òkúkú ara ni wọ́n yẹn wọ̀kọ̀ pọ̀ ẹ̀sìn amúmúrẹ́kọ̀ tó mọ̀ wọ́n ní nínú ilé ẹ̀fẹ́ ní ojú oníhàn ni máa ṣe gbé yìí. Wọ́n ní ìwọ̀ ló ẹgbẹ̀ vaccination this is bíẹ̀ni tọ́lẹ̀tẹ̀ ni wọ́n bíẹ̀ni ọ̀nà níwọ̀n àmì lè tún rẹ̀ kọ́ níwọ̀n náà àmì sí machine tun lè mu n'o tso fún agbèrè mi n'o lo ọtọọtọ nu yẹn na ba lo sije lo ẹni bẹ ba si lo si kẹkẹ si tso fún ana mi si yẹ agangbi lẹ kọ ọnyẹ bi yẹ ni tso fún ala njẹ yẹn o ń gbẹ nsàmù sije ni lo ẹlẹnjẹ bẹ ba si lo si.